mo ni lati dupe pupo on behalf of the group of Ogun West fun iti e se fun wa ni Ogun West especially ninu ijoba wa yi ijope wa ni pe te ba ta ba wo igba ti a ti sa ibile Ogun wa ta ba wo igba ti a ti bere ijoba wa ara wa emi omo yin ti mo duro si waju yin loni yi ni ma je first speaker from Ogun West. One dictionaries are made from dictionaries. Ito wa nile, oro wa nile. Taba wako wo lati 1979. Ba wo ni eto yen se wa. Nigba ta ko 79, nigba ti awon baba wa lati East ti won produce governor. Ibo ni deputy governor ti jade, nibo ni speaker ti jade, nibo ni deputy speaker ti jade. Ẹni bàbá wa adúpẹ́ orí ọ̀fẹ́ adúpẹ́ àlàáfíà wípé ìgbà yẹn olúwa àjọ ẹni bàbá wa lò ó lọ. Tábà tún wá padà sí 1991 nígbà tí bàbá wa ọ̀ṣọ́gbà tí wọ́n dé orí ìjọba gọ́vnà wa láti central deputy governor wa láti East nígbà tá a tún wá fẹ́ ṣe wọ́n tún fi speaker sí East. Ìyẹn níta àkọ́kọ́ nígbà tí wọ́n tún wálẹ̀ kejì ní 99 ètò tó wà nílẹ̀ yẹn náà òun náà ni atúrìbìt gọ́vnà wa láti central deputy gọ́vnà wa láti East speaker wa láti East ní Rẹ́mọ. Nígbà tí ìjọba tó lọ gọ́vnà wa láti East deputy gọ́vnà wa láti West speaker wa láti central. Nígbà tá a wá dé ẹ bá rí pé àwọn kìíní ètò yìí ti wà nílẹ̀ nígbà tí central ṣe lákọ̀ọ́kọ́ wọ́n ṣe ìbò náà gbé speaker lọ East president ti wà gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá ṣe ń sọ. Ṣùgbọ́n nígbà tí olúwa fún gómìnà wa lórí ọ̀fẹ́ ẹ̀yin bàbá wa ẹ bá wa wò ó wípé mo ṣe wá rí iná gbà tó jẹ́ kẹ́kọ̀ọ́ náà ní gbogbo wa àbí ká kó àwọn èèyàn yìí ká fà wọ́n mọ́ra ìyẹn ló wá bring about ìrìnàjò tó níyì o nítorí pé bẹ́ẹ̀ bá fún wa ní orí ọ̀fẹ́ láti ní pé kí speaker wa láti West probably I will not be here today láti máa bẹ́ yìí bàbá wa sọ̀rọ̀. Kébì náà tún wá dúpẹ́ pẹ̀lú àwọn èèyàn wa tí a jọ wá síbí fún ìpinnu bàbá wa gómìnà láti rí wípé ní 2019 àwọn tún fẹ́ẹ́ kọ ìtàn tó dáa ní ìpínlẹ̀ Ògùn wọ́n tún fẹ́ẹ́ ṣe sábàbí dáadáa fún wa ní Ògùn West pẹ̀lú àtìlẹyìn àwọn East àti àtìlẹyìn gbogbo àwa Central láti rí wípé nínú ẹgbẹ́ wa gbogbo ètò wa ẹ fẹ́ fún àwa Ògùn West ní àǹfààní láti ní number one ní ìpínlẹ̀ Ògùn State. Eléyìí ló wá fún mi láǹfààní lónìí láti wá sáde olúwa lọ́wọ́ ẹ̀yin bàbá sáde olúwa látara ẹ̀yin leaders wa ní Ògùn Central láti bá yín sọ̀rọ̀ wípé kí wá sọ fún fọ́bálè ìrù ọkàn mi láti díje fún ipò gómìnà. Nínú ẹgbẹ́ wa APC.